Peter Obi tún lóun ò gbà, dandan ni kí òun du pírẹsidẹ́ǹtì. ẹni tí eégún bá ń lé kó máa rọ́jú, torí bó ti ń rẹ ara ayé náà ni yóò máa rẹ ara ọ̀run. ohun tí kò tí ì wá sẹ́ni tó lè sọ ni ẹni tí yóò kọ́kọ́ rẹ̀ nínú Alhaji Atiku Abubakar àti Peter Obi. àwọn méjèèjì ni wọ́n fẹ́ du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ òṣèlú wọn. bàbá kan arúgbó, èkejì ọkùnrin eléegun lára. bí Àtíkù ti ń sọ pé ọmọdé ò ní ní aṣọ títí kó ní àkísà bí àgbà, àti pé ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ewé ló wà, bẹ́ẹ̀ náà ni Peter Obi ń sọ pé ibi tí àgbà bá gùn dé ibẹ̀ lọmọdé yóò ti bá a, àti pé ọgbọ́n ọdún ní wèrè igba míì ni. bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ ADC yìí kan náà làwọn méjèèjì wà. bẹ́ẹ̀ nínú ẹgbẹ́ ADC yìí kan náà ni wọ́n ti fẹ́ du ipò ààrẹ. inú ń bí Àtíkù bó tilẹ̀ jẹ́ pé kò lè sọ kinní náà síta, pé kí ló máa ń ṣe àwọn ọmọdé yìí ná tí wọn kì í ní sùúrù, tí wọ́n sà ń fẹ́ já nǹkan gbà lọ́wọ́ àgbàlagbà. bẹ́ẹ̀ náà ni inú ń bí Peter Obi pé kí ló máa ń ṣe àwọn bàbá yìí pàápàá tí wọn kì í lè jẹun kù fọmọdé. kí ló dé tí Àtíkù yóò tún máa du ipò pírẹsidẹ́ǹtì mọ́ òun lọ́wọ́ pẹ̀lú ọjọ́ orí bàbá yìí, àbí kò mọ̀ pé òun ti darúgbó ni? bó bá jẹ́ tìyẹn ni o, Àtíkù ò mọ̀ o. bó bá sì mọ̀ kó gbà pé òun ti darúgbó. gbogbo ọ̀nà ló sì ń wá láti rí i pé tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ ADC já mọ́ òun lọ́wọ́ kí òun lè tún kojú Bọ́lá Ahmed Tinubu, kí òun sì já ìjọba náà gbà lọ́wọ́ ẹ̀ pàtì, kí olórùka gbòòrùka, kí ọwọ́ àwédòfo. nítorí bẹ́ẹ̀ gbogbo ètò ló ń ṣe o. ètò méjì sì ni. àkọ́kọ́ ni pé kí Peter Obi má gba tíkẹ́ẹ̀tì mọ́ òun lọ́wọ́. ẹ̀ẹ̀kejì ni pé kò fẹ́ kí Peter Obi sá lọ nínú ẹgbẹ́ ADC. méjèèjì ló léwu fún Àtíkù, méjèèjì ni kò sì fẹ́ kó ṣẹlẹ̀ sóhun. bẹ́ẹ̀ méjèèjì náà ló léwu fún Peter Obi o, méjèèjì náà lòun náà kò sì fẹ́ kó ṣẹlẹ̀ sóhun. Àtíkù fẹ́ kí òun àti Peter Obi jọ fèsì ara wọn níbi ìdìbò abẹ́lé ADC ni, nítorí ó mọ̀ pé bí Peter Obi bá gbọ́n bí ifá tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀, ọ̀pọ̀ yóò pa á. bó sì lóògùn bí àrọ̀ ni oòrùn ní ìgbà tọwọ́ ọmọdé, bí ọ̀rọ̀ bá dójú ẹ̀ oòrùn yóò gbé e lọ. nítorí ẹ̀ ló ṣe jẹ́ ìbẹ̀rù méjì ló mú Àtíkù. ìbẹ̀rù pé àwọn ọmọ ẹgbẹ́ Labour ń ya wọ inú ADC. bí kinní náà ti dára lójú tó kò dáa lọ́kàn Àtíkù, torí ó mọ̀ pé gbogbo ọmọ ẹgbẹ́ Labour tó bá wọnú ẹgbẹ́ ADC Peter Obi ni wọ́n torí ẹ̀ wá. bí ọ̀rọ̀ bá sì ti di ti dìbò, òun náà ni wọn yóò dìbò wọn fún un. ẹ̀ẹ̀kejì tó jẹ́ ìbẹ̀rù bàbá náà ni ti Rabiu Kwankwanso. ọwọ́ tí Kwankwanso wà báyìí kò yàtọ̀ sí babaláwo kan tí baálẹ̀ gba ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ tí wọ́n tún ní kó kẹ́rù ẹ̀ jáde nílùú nítorí ìbẹ̀rù pé kó má fi ifá pa baálẹ̀. òun ló bá ń tara gbalagba kiri, ibi tí yóò kó ẹrù ẹ̀ sí lókù tó ń wá kiri báyìí kò sì tí ì rí ibìkan gidi. àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, pàápàá àwọn àgbà ìlú bí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ti ń sọ pé kí Kwankwanso yé sáré kiri, kó kúkú kó ẹrù ẹ̀ tọ̀ Peter Obi lọ. níbẹ̀ ni ìyẹn yóò ti wá ibùgbé fún un tí yóò sì fọkàn ẹ̀ balẹ̀ kó lè máa gbé ìgbé ayé ẹ̀ lọ. Ọbásanjọ́ fẹ́ kí Kwankwanso ṣe igbákejì Peter Obi, kí àwọn méjèèjì jọ yí Àtíkù lẹ́pọ̀n sẹ́yìn kí wọ́n sì kọlu Tinubu lójú ìjà gan. pẹ̀lú èyí àwọn èèyàn Ọbásanjọ́ bíi Akin Ọ̀ṣúntòkun tí ń wọnú ADC, eléyìí ò sì fọkàn Àtíkù balẹ̀ rárá. bí ọmọ kan bá gbọ́n ọgbọ́n kí òun máa kú lásìkò ẹ̀rùn, bàbá rẹ̀ náà yóò gbọ́n ọgbọ́n kí òun máa lọ sín sí ipadò ni. nígbà tí Àtíkù ti rí eléyìí lòun náà ti dá ọgbọ́n kan. ẹgbẹ́ òṣèlú kan wà tó fẹsẹ̀ rinlẹ̀ díẹ̀ nílẹ̀ Haúsá wọn lọ́hùn-ún, African Democratic Party ADP ni wọ́n ń pè é. Àtíkù ti bẹ̀rẹ̀ sí í bá wọn ṣèpàdé, ó ti ránṣẹ́ sí alága wọn, wọ́n sì ti pàdé bí ẹ̀ẹ̀mejì mẹ́ta. Yabagi Yusuf Sani ni alága ẹgbẹ́ náà, gbogbo ìgbà ló sì ń wọlé Àtíkù tó ń jáde. lóòótọ́ o, Sani ní àwọn kan ń ṣèpàdé àwọn àgbààgbà olóṣèlú ni o, kì í ṣe pé ẹnìkan fẹ́ darapọ̀ mọ́ ẹnìkan o. àmọ́ ohun táwọn èèyàn ń sọ náà ni pé irú ọ̀rẹ́ wo ló fẹ́ wà láàrin Adélébọ̀ tọkọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú pẹ̀lú Àpọ́n tí wọ́n ní wọ́n ń wọléwọ̀de. nǹkan yóò ṣẹlẹ̀ gbẹ̀yìn náà ni.
wọ́n ní Sanni yóò kó gbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìwọ́nú ADC lẹ́ẹ̀kan náà wà mú ni bí wọ́n bá sì ti lè wọnú ẹgbẹ́ náà bẹ́ẹ̀ wọ̀ lọ́kàn Àtíkù yóò balẹ̀ tí yóò sì di pé òun náà yóò dúró nídúró nobody can takulaya yóò múra sílẹ̀ dé Peter Obi pé gbogbo ohun tó bá sì gbé wá lòun yóò máa dá padà fún un. Yàtọ̀ sí èyí àwọn ọmọ Àtíkù ti ń jáde wọ́n ti bẹ̀rẹ̀ sí bá àwọn ọmọ ẹgbẹ́ PDP tí nǹkan dàrú fún sọ̀rọ̀ pàápàá àwọn tí kò fẹ́ lọ sínú ẹgbẹ́ APC nínú wọn. Àwọn tí nǹkan dàrú mọ́ lọ́wọ́ nínú PDP yìí ní àwọn tí wọ́n ń tẹ̀lé àwọn Ṣèyí Mákindé nígbà tó sì ti di pé ẹgbẹ́ náà ti bọ́ sí ọwọ́ Nyesom Wike báyìí tí àwọn náà sì mọ̀ pé kò sí ipò kan tàbí ààyè kan tí àwọn lè dù nínú PDP náà tí yóò tó àwọn lọ́wọ́. Níṣe ni púpọ̀ nínú wọn ń ká ṣíóṣíó kiri bí adìyẹ tí òjò àṣálẹ́ pa wọn kò sì tí ì mọ ibi tí wọn yóò gbà rárá. Àwọn yìí ni Àtíkù ń ránṣẹ́ jáde sí tó sì ní kí wọ́n máa sọ fún wọn pé kí gbogbo wọn máa bọ̀ torí nínú ilé bàbá òun nínú ADC ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ló wà níbẹ̀ bí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni òun ìbá ti sọ fún wọn. Ó dájú pé bí àwọn eléyìí náà bá fi lè gbọ́rọ̀ sí Àtíkù lẹ́nu tí wọ́n sì tún yáyá wá sínú ADC kí bàbá náà máa jókòó máa yọ̀ ní nítorí kò sí ohun kan tí yóò tún jọ ẹja lórí iyán mọ́. Ìbò yòówù tó bá dé Peter Obi kò ní lè dúró níwájú òun. Bó bá sì dúró yóò dàbí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ìràwé gbígbẹ́ ṣara wọn jọ ni tí wọ́n wá ń lérí pé àwọn yóò kọlu iná agbáko kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀ iná náà yóò jó wọn tagbátagbá ni. Ńlọkàn Àtíkù bá balẹ̀ ló ṣe ẹnu kó tó lórin awó kó sí lẹ́nu ló ń pè òun ti móye yìí jẹ ìwò ń pápá ìwò ń nà. Ohun tí àwọn tí wọ́n fẹ́ràn Òbí rèé o tí wọ́n ṣara wọn jọ bẹ́ẹ̀ ni kì í ṣe àwọn yìí nìkan àwọn èèyàn Àtíkù náà tí wọn kò fẹ́ kí ẹgbẹ́ ADC bàjẹ́ gbogbo wọn ṣarajọ wọ́n pe Peter Obi sípàdé wọ́n ní kó tún ọ̀rọ̀ yìí rò kó má lé eku méjì kó pòfo pé eku kan náà ni kó lé ìyẹn sì ni pé kó ṣe igbákejì Àtíkù torí bó bá ṣe igbákejì Àtíkù kò sí ọgbọ́n kan tí àwọn Tinubu lè dá ilẹ̀ yóò mọ olóró wọn sí gbangba ni. Wọ́n ní kó gbà pé bó bá ti gbà àwọn fúnra àwọn làwọn yóò mọ bí àwọn yóò ṣe gbogbo ètò náà pátá tí kò sí ẹnikẹ́ni tí yóò bá du ipò kejì. Peter Obi lòun gbọ́ òun yóò fún wọn lésì láìpẹ́ rárá. Àmọ́ Peter Obi kò padà pé àwọn èèyàn náà sí ìpàdé ìdákọ́ńkọ́ kan mọ́. Ní gbangba ló ti fún wọn lésì lọ́jọ́ Ajé yìí níbi ìpolongo ìbò tí wọ́n ń ṣe fún ẹgbẹ́ ADC fún ìpalẹ̀mọ́ ìbò tí wọ́n fẹ́ dì ní Àbújá fún àwọn ìgbìmọ̀ alákòóso ibẹ̀. Obi kò fọ̀rọ̀ sí abẹ́ ahọ́n sọ nígbà tó ń kàmpéènì yìí ó ní ẹ wò ó ìbò tá a fẹ́ dì l'Àbújá yìí ẹ ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ ADC ẹgbẹ́ wa nítorí àtìlẹ́yìn tí ẹ bá ṣe fún ADC yóò ràn mí lọ́wọ́ gan ni o àtìlẹ́yìn tí ẹ bá ṣe fún ADC níbí yóò jẹ́ kí ìrìn àjò tó wà níwájú wa jágere ni èmi ni mo fẹ́ du ipò ààrẹ fún ẹgbẹ́ wa tí mo bá sì padà dé ẹ̀yin náà yóò rí dáadáa ó dá mi lójú ni. Ohun tí eléyìí fi hàn ni pé Obi kò ṣetán láti fẹ̀yìn sílẹ̀ fẹ́nìkan kò sì ṣetán láti gba ipò kejì kò fẹ́ ohun tó jọ igbákejì ààrẹ òun gan ló fẹ́ du ipò ààrẹ lórúkọ ADC kò sì fẹ́ kẹ́nìkankan dá òun dúró. Ohun tó jọ pé ó ń kí Obi láyà báyìí ni pé ẹgbẹ́ Labour tó ti kúrò ti gba agbára kún agbára ẹgbẹ́ náà ti bọ́ sọ́wọ́ àwọn èèyàn tiẹ̀. Àìpẹ́ yìí sì ni Alex Otti tó jẹ́ náwónáwó ẹgbẹ́ ẹni tí í ṣe gómìnà ìpínlẹ̀ Abia sọ pé ó dùn òun tí Peter Obi lọ sínú ẹgbẹ́ ADC àmọ́ pé ilẹ̀kùn ẹgbẹ́ náà ìyẹn ẹgbẹ́ Labour ṣí sílẹ̀ fún un nígbàkigbà tó bá fẹ́ wọlé. Èyí ni pé bí ibi tí Obi wà báyìí kò bá gbé ohun tó ṣe fún wọn nínú PDP ní 2022 náà ni yóò tún ṣe o. Ṣé nígbà náà tó fẹ́ du ipò ààrẹ báyìí náà láti inú ẹgbẹ́ PDP yìí tí Àtíkù yìí kan náà ranjú mọ́ kinní náà lọ́jọ́ tí ìbò abẹ́lé kù bí ọjọ́ méjì ní Obi yàn dànù ó bẹ́ jáde nínú ẹgbẹ́ ọjọ́ kejì tó sì bẹ́ jáde ó wọ inú ẹgbẹ́ Labour sì mú bí ẹni tí yóò du ipò ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn. Ó ṣeé ṣe kó jẹ́ ohun tí yóò tún ṣẹlẹ̀ nìyẹn ṣùgbọ́n àwọn èèyàn Àtíkù náà ti dúró de Peter o wọ́n fẹ́ ṣe é pa ohun tí wọn yóò ṣe fún un ni pé ọjọ́ tí wọn yóò fi ìdìbò primary ADC sí ọjọ́ tí yóò ṣòro fún ẹnikẹ́ni láti bẹ́ jáde ni bí Obi bá sì gbìyànjú láti bẹ́ jáde kò sí ẹgbẹ́ tí yóò gbà á mọ́ nítorí gbogbo ẹgbẹ́ yóò ti parí ìbò abẹ́lé wọn
wọn yóò sì ti mú èèyàn wọn tí yóò du ipò ààrẹ. ayò ọlọ́pọ́n ńlá làwọn èèyàn yìí ń ta fúnra wọn o. mo kí ọ̀tá mo sì kí òpè. ọ̀tá nìkan ló ń jẹ́ òpè o gbọ́dọ̀ fọ́hùn o. Peter Obi lòun ò gbà, Àtíkù náà lòun ò fẹ́. ta ni yóò wá du ipò ààrẹ lórúkọ ADC o? Ọláyíwọlá Alága ló ń ṣe àyẹ̀wò ohun tó ń lọ láàrin Peter Obi àti ọ̀gá ẹ̀ Àtíkù Abubakar fún ibùdó àgbáyé fún àṣà àti ìṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. ẹ kú dédé àkókò yìí o.